Don't be in. Show your finger. Don't be in.
àwọn iná àtàbí wo lé lẹ́bàá láàrin ìṣẹ́jú márùn-ún ìyá ọlọ́mọ ó fẹ́ kí gbogbo agbo yìí ó kọ́ o. Oh,
What is
Yeah.
se kumo jami desa omo re laisa omo re sha laisa o wa na bi I'm gonna do it.
Oh,
Okay.
Wahid mo dupe pe Olorun o se o npa yan fun joke eleyi ti e se ko ni se lase mo fun omode ya na le reyin Olorun a de do ti won a do ti yawo a do joka ti oko re ise ma gboro si won ni deru eyin loruko Jesu ami to ko mi ni omo ta wa abro sifo mo gbadura Olorun oba to ni ojo ile pe wọ́n ti rí ìbẹ̀rẹ̀ ọmọ ìwọ̀n ní rògbẹ̀ ọlọ́run àwa ṣe ni ọmọdé orédè lọ́tún péjọ ló sì ìkọ́kọ́nùwà ò ní yọ̀pọ̀ àdẹ́gbàádògbò àlùbáríkà ọlọ́run á pọ̀ lórí iṣẹ́ ìyá àtọmọ àtẹ̀mí náà ti ṣáàdà ìṣà alábìlá. You want
I'm gonna be the same.
I'm sorry.